Fago lohun agogo ida awo mi rode ode ire ni mo dare ti wa lawo isete awo mi de awo mi de tu agola na pa ma wo aka sura lugo ngome awo mi de awo mi de. Ẹkú kalẹ̀, ẹkú àtàárọ̀, ó kí gbogbo ọmọ kò tó ìjírí ní lóko káàkiri gbogbo àgbà láyé. Gbogbo ọmọ Yorùbá tó wà lókè òkun àti èyí tó wà níbẹ̀ rí ọ̀sà, mo kí wa o. Ìyá alájà bàbá alájẹ́ gbogbo wa ni mo kí o. Ẹ̀yọ́nú. Àwọn òwò ní ń yọ́nú, àwọn òwò ní ń bínú. Àwa èèyàn náà ni. Tí ayé bá rí pé èèyàn ń ṣeun tó dáa, tí ẹ̀ ń dùn, ń dán. Tí wọ́n bá ń rẹ́rìn sí ọ, ìṣubú rẹ̀ ni wọ́n ń wá. Ẹni tí ń dùn tí ń dá fún ọmọ rántí ẹni tí kí ń fi ẹ̀rín yọ̀ tó fẹ́ káwọn ọjọ́ dọ́gba bí ráìsì o. Ẹ́ Yorùbá ní Ọlọ́run ọ̀dẹ́ nìkan kọ́ máa ní láárí, èèyàn ni ọ̀jẹ́ o. Ẹ̀rí. Èyí ni ọgbọ́n àtinúdá tí àwọn bàbá wa máa ń dá láti ìgbà ìwásẹ̀. Tí Ọlọ́run ọba Ọlọ́lá jùlọ ti sì ń fàṣẹ sí. Èyí ni àwọn olóyìnbó ń pè ní àbíká pè ní potato. Tọ́ ẹ̀yin lọ́mọ bẹ́ẹ̀ ti pè lọ́dọ̀ yín lọ́hùn. Àwọn Yorùbá máa pè ní ànàmọ́. Ànàmọ́ yìí ọ̀nà méjì ló pín sí, pupa ń bẹ, funfun ń bẹ. Ànàmọ́ yìí á sì ń bọ̀ á lórí rẹ o. Ó jẹ́ iṣu abàmì. Ọ̀rọ̀ pọ̀ lórí ọgbọ́n sàpamọ́ sí lára o. Ìwọ́ tó ọba àwọn ẹlòmíràn máa pè ní ọ̀dùnkún. Ìwọ́ tó ń jẹ́ ọjẹ́ tẹramọ́ ọ̀dùnkún. Yàyàyàyà o. Ọ̀dùnkún tó ń wò tí wọ́n ń dítà yẹn. Oúnjẹ tó dáa gbáà ni tí yẹn bá rán jẹ dáadáa. À ń bọ̀ wá lórí ẹ̀. Ọ̀rọ̀ kan lèyàn sọ láyé ọ̀tẹ̀wọ́gbà o tí ó dùn gbogbo ayé wí. Oúnjẹ kan lọ jẹ láyé ọ̀bọ̀ ọ̀fẹ́ ni ó dùn gbogbo ayé ọmọ àṣẹ jẹ. Ayé ò ní takò tiwa o. Gbogbo ohun abámúlọ́wọ́ ayé ọmọ àfẹ ni ó sì máa jẹ́ ẹ̀tẹ̀wọ́gbà látọ̀dọ̀ Ọlọ́run. Wọ́n tó rí pé àwọn èèyàn sábà máa bínú rẹ̀ láì nídìí. Wọ́n máa bínú rẹ̀ nílé tí wọ́n ti bí ọ ní, nílé ọkọ ni, àbí ìyá ọkọrin lọ́jà lágbàkó, àbí ìyá ìyàwó rẹ̀ lálágbàkó. Àbáwọn ẹbí ọkọ rẹ lálágbàkó lọ ṣiṣẹ́ yìí. Bó o torí ara rẹ ṣe é torí ọmọ rẹ, ọ yá ṣe é sílé. Ọ̀dùnkún tá ń pè ní ànàmá. Ọwọ́ ànàmá yìí pupa, ọwọ́ ànàmá yìí funfun. Ọya gun kó rí lọ́múlọ́múlọ́mú. Bó o ṣe ń gun lọ́wọ́ máa ta oyin sí. Bó o ṣe ń gun lọ́wọ́ máa ta oyin sí. Ọwọ́ àwọ̀ ewé omi sínmìsìn gogoro. Oní omi sínmìsìn pẹlẹbẹ. Ewé ewúro ọ̀jọ́ ọ̀dàsí. Ó ti dàásí èèpo ọ̀bọ̀ òójù sí. Ẹ̀gún igi àta, ẹ̀gún igi àràbà òójù sí. Bó ṣe ń gun yìí, oyin ni wọ́n máa fún igun, wọ́n máa ta oyin sí, wọ́n máa ta oyin sí. Tó bá gun tó fọṣẹ kó. Wòmí. Irú ọsẹ tọ́ bá wù ọ ní òfin kó ẹ kó sínú kí tọ́ bá wù ọ yá àwọn ọmọ rẹ máa sá lura ìwọ náà máa wẹ lóòrèkóòrè má fi ṣe ìṣeré o. Ìdínkùn ìyọ́kù o mo fi Ọlọ́run bí ọ má fi ṣe ìṣeré. Tí èèyàn bá ń bí inú rẹ báyìí ò kọ́rọ̀ èèyàn ha lẹ́nu tó kù ní mọ́gbà tó fi sọ jáde. Kódà àwọn tí wọ́n bá ń bínú rẹ tí wọ́n bá pọ̀ sùsùsùsùsù tí wọ́n sùn jọ. Nínú wọn ọ̀rọ̀ rẹ yóò sì dí wàhálà alẹ́ láàrin ara wọn débi pé wọ́n pa ọ̀rọ̀ rẹ tì ara wọn ni wọ́n kojú jàdá. Ṣé kò jù báyìí náà lọ? Wàláì kò jù bẹ́ẹ̀ lọ. Lọ́ọ̀dà wò. Kí ni mo wí? Lọ́ọ̀dà wò.
yo ye wa ko ni ye le o e fa be lori oro ise yin ni abi itoju ara loko ojo kan mo le fe ka ba yin moju to awa na ko o olohun mi o gbogbo odun ki olohun oba to wa le yi ene to ba keko pa re ti olohun si fi to fi ye dadan ko fi sanfani for ma raye won oba ta ko lo da won to bi wa ta se tun le ka kiri wuwa won ojogbon ti won fo to nu jawe ata won ojogbon ti o fi o to nu wa gbo ta sajo en ko juba fogun sinu ku a le ko lorun awon to ko wa na o ko lorun won ko wa ni ka ni o si fi sanfani for ma raye pade mole o sendi esi gbogbo eyan kaakiri gbogbo agbode ni ti ogbo yoruba salaye re fun aye wa o ko ni ye le +234 80 3298 3298 +234 80 3298 3298 +229 5465 1928 +229 5465 1928 ye ye gbogbo wa o ko ni ye le nta fe mo lo lohun o se e ta fe olohun oba yo le jina siwa to afi fe bu oni koluwa agbara olohun ati waye ina ani waye nira ani waye nira eto ni ko ma omo eniyan ko waye si gbaye se rere ire ni o ma je to wa ire o ire tabi ti Agogo lohun agogo ida awo mi rode ode ire ni mo la re ti wa la wo ipete awo mi de awo ire ti wa go la na pa ma wo ase tura olugo ro mi awo mi de awo Oh, you please, oh, you are.